Alright guys, ẹ káàbọ̀. So nǹkan tí mo fẹ́ fi hàn yín sí ni pé a fẹ́ sáré wọnú tó ń pè ní HTML basics. Kí ló ń pè ní HTML basics? Òun làwọn tags rẹ pé a máa ń sábà ń lò dáadáa tá a bá ń build website. Ok, mo fẹ́ kẹ́ mọ̀ dájú pé a ní láti cram gbogbo àwọn tags yìí. Nǹkan tá a kàn ní láti mọ̀ ni pé ok, àwọn tag wo ló ní a gbọ́dọ̀ sábà máa ń lò àti báwo la ṣe lè máa lò wọ́n. Ok, fine. So nǹkan tá a máa ṣe nísìnyí ni pé a máa lọ sínú Visual Studio Code. Bí àpèjúwe website Highlight Technology is our company website and nǹkan tá a fẹ́ ṣe ni pé a fẹ́ wo bá a ṣe lè kí ni ó bí let's do easy, báwo ni your business growth is our priority, kí ni wọ́n fi create button yìí, báwo náà ṣe ń list nǹkan tá a fẹ́ wò ń bẹ nìyẹn. Alright, so yín náà gbogbo àwọn list yìí ń sin iná bíi training service about báwo náà ṣe ṣe ọ̀nà tá a fẹ́ gbé gbà nìyẹn. So now mo fẹ́ kí ẹ kọ́ mọ̀ kí ni kò jẹ́ ká kọ́ òun bá ṣe lè kọ́ create nǹkan pè ní paragraph, irú eléyìí ń paragraph náà ń pè. So tá a fẹ́ ṣe ẹ jẹ́ ká lọ sínú kí ni VS Code wa. So tá a bá ti lọ sí VS Code wa ẹ jẹ́ ká type create time nǹkan pè ní index láìpẹ́ ara.html. tá a bá ti ṣe yẹn ẹ má gbàgbé nǹkan mìíràn tá a máa ṣe ni pé a máa sọ pé doc. bá a sọ pé doc yẹn intelligent yẹn tó ń pè ní Visual Studio Code a máa sọ fún wa pé ṣe a fẹ́ create boilerplate ni a máa click enter. tá a bá ti click enter yìí a kò máa change kíní sí kíní basic HTML. ok, tá a bá ti ṣe yẹn tán nǹkan tá a máa ṣe ni pé nínú body gẹ́gẹ́ láti máa ń ṣe so many things. mo máa ń like n click enter bí ẹ̀mẹ́rin àbẹ́ márùn so that a lè fún mi ní enough space láti kọ gbogbo àwọn kóòdì mi. so alákọ̀ọ́kọ́ ni pé báwo ni kí náà ń pè ní paragraph. ok, for instance ẹ jẹ́ ká kọ nǹkan pè ní h3 dá gẹ́gẹ́ bí heading tag kan ni tá a lè fi kọ ọ̀rọ̀ tí ó bold but ó lè má bold púpọ̀. a lè sọ pé let's go. so irú let's go tí mo kọ yìí nsìn tí n bá save ẹ̀ mo wá right click mo open kíní yìí pẹ̀lú tó ń pè ní live server. ẹ jẹ́ ká wo nǹkan tó máa gbé wá. ok, máa ní láti minimize kíní díẹ̀ so that a lè wà lẹ́gbẹ̀ẹ́ nígbà tí live server náà bá ṣí a lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. ok, ó ti ṣí báyìí ẹ jẹ́ kí n sún un náà. ok, máa jẹ́ kí n sún un náà. ok, ṣe ti rí sí ó ti wà lẹ́gbẹ̀ẹ́ àwọn so that máa ń tẹ̀ máa lè máa navigate lọ́sọ̀ọ̀sì. so now tí máa fẹ́ tí wọ́n kọ bẹ́ẹ̀ abẹ́lé tó tóbi jù bẹ́ẹ̀ lọ mo lè lo tó ń pè ní h1. ṣé ẹ rí pé àwọn kíní yìí àwọn pè ní heading tag. 1 ló tóbi jù, 2 tóbi tẹ̀lé, 3 tóbi tẹ̀lé. tí nọ́mbà yẹn bá ṣe increase ní àwọn values tó wà nínú ẹ̀ ṣe máa tóbi sí. so orí eléyìí sìn mo kàn fẹ́ wá mo kàn fẹ́ copy ọ̀rọ̀ yìí lásán pé your business growth is our priority bí àpèjúwe. so nísìnyí báyìí sìn máa kàn wá sí ẹ̀gbẹ́ báyìí mo fẹ́ máa navigate ni o. so mo kàn paste ọ̀rọ̀ yẹn sínú ẹ̀. so tí máa paste ọ̀rọ̀ yẹn sínú ẹ̀ tí máa lọ wò ẹ rí i pé ó ti máa tóbi sí your business growth is our priority. ẹ rí i pé kò kọ́kọ́ fine nǹkan tá a fẹ́ gbogbo kọ́ lélẹ̀ but at least ó ń fún wa ní àwọn text yẹn ó dẹ̀ ń display fún ẹ n tán pè ní hypertext markup language ni ẹ kò ní beautify website wa àmọ́ yóò gbogbo àwọn informations tá a need àbáwá kó síbẹ̀. ok, so now ẹ tún wo bí àpèjúwe yẹn sìn another tag tí mo tún fẹ́ ká mọ̀ òun náà ń pè ní paragraph tag. mo lè copy nǹkan tẹ̀ enter. so mo tún lè lọ copy text kan nínú bíbí o màá fún wa sálẹ̀ màá kàn sọ pé mo copy text yìí mo dẹ̀ copy ẹ̀ báyìí mo wá síbi kóòdì mi mo dẹ̀ paste ẹ̀ sínú ẹ̀ bóyá ṣe máa ń ṣe nìyẹn. so tó bá ti gùn jù àbí tẹ̀ fẹ́ rí ẹ lè click enter láti lè jẹ́ pé kí ojú yín kó lè rí dáadáa níbi kó má gùn jù ra wọn lọ. alright, ẹ ti rí sìn ṣé ibẹ̀ dẹ̀ ṣe ń tẹ̀ enter yẹn kò ní pé kò ní gùn o ó máa gùn àmọ́ ẹ lè rí ibi tẹ̀ tí ń code. alright, good. so ẹ ti rí sìn ṣé ẹ ti rí bó ti ń gbé wá. so now another tag tí mo tún fẹ́ ká náà àti mọ̀ tán pè ní h3 àti mọ̀ pé bí àwọn h yẹn bá ṣe nọ́mbà wọn bá ṣe increase ní value ní wọ́n ṣe máa reduce àti ní nǹkan tó ń pè ní paragraph tag. nǹkan kan tí mo ti fẹ́ ká mọ̀ òun náà ń pè ní kíni òun náà ń pè ní strong tag. ẹ wo nǹkan sìn yìí ó wìyà ká ní pé mo lọ síbi mo sọ pé mo sọ pé yáàbí lápèjú mo lo h2 mo wá sọ pé wè mo á fẹ́ kí kíní yìí kó jẹ́ pé kó wà bí italic. nǹkan tí màá ṣe ni pé mo lè cut ẹ̀ nínú tag yẹn mo lè fi another tag sínú ẹ̀. so tag lè gbé tag mi irú body tag yìí nìsín ṣe ń pọ́n body ẹ̀ gbogbo àwọn tag yìí mi ni gbogbo àwọn tag tá a kọ sínú ẹ̀. so tag can contain tag ibi tí mo ń lọ nìyẹn. so now nǹkan tá a máa ṣe ń sìn ni pé a kàn sọ pé m so m yẹn bí tag tó máa ń jẹ́ kí nǹkan wà ní italic ni ẹ jẹ́ kí n save ẹ̀. so tí n bá save ẹ̀ tán ẹ ti rí pé ó ti bá wa gbé sí italic. ok, so another tag tí mo tún fẹ́ ká mọ̀ òun náà ń pè ní kíni òun náà ń pè ní ul tag. ṣé tá a bá fẹ́ list nǹkan bí àpèjúwe ul tag la máa ń lò àmọ́ àwọn nǹkan tá a fẹ́ list yẹn àwọn náà máa ní nǹkan pè ní list tag. ẹ wo léyìn sìn ẹ jẹ́ kí n copy ẹ̀ báyìí tí n bá lè rí copy mo copy ẹ̀ báyìí training services
ẹ má bínú, ó ń rí as link ni, mo ní IGM tó máa ń. So now training services about online course internship. Lápèjúwe ká ní mo fẹ́ kí kíní wà ń bẹ̀, nǹkan tí màá ṣe ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ fi kíní sí ààyè kan náà, ẹ má bínú. So ẹ jẹ́ mi paste ẹ̀ báyìí. Okay, mo ti mọ nǹkan tí màá ṣe, mi ní paste ẹ̀, màá yẹ kó ẹ jẹ́ n save ẹ̀. Ṣe aṣáàpù mú training service about online course at internship. Okay, so UL yìí ló máa contain wo kíní yẹn, àmọ́ àwa ní kọ training lásán, àní kọ pé training, àní kọ bẹ́ẹ̀, àní kọ pé services, àní kọ bẹ́ẹ̀. Ó máa gbé táàgì kan máa wà nínú ẹ̀ ni. Ṣó ti yẹn, so nǹkan tá a kàn ṣe ni pé eléyìí á kọ tẹ̀, á wá sọ pé LI enter. Nínú LI yẹn wà ní training yẹn máa wà. So ṣó ti yẹn bẹ́ẹ̀, so ẹ kí n wá copy eléyìí báyìí, ẹ kí n paste ẹ̀ sísàlẹ̀. So téèyàn bá ti mọ nǹkan nínú àwọn web yìí, èèyàn máa duplicate ẹ̀ ní services, kò ní dípẹ́ ẹ̀ṣẹ̀ tó ń kọ́ mọ́. Mo tún paste ẹ̀, mo kọ online courses. Okay, mo dẹ̀ tún ẹ jẹ́ kí n tún paste nǹkan síbi, ẹ jẹ́ kí n paste kí ni nǹkan pè ní internship. Alright, ṣó ti yẹn sìn. So mo ṣe yẹn báyìí, mo lè wá lọ wò nínú kíní mi, iṣẹ́ tí ó ti bá mi list ẹ̀ síbi bí bó bá mi list ẹ̀ in form of bullet ni. Okay, ẹ jẹ́ kí n padà síbi tí iṣẹ́ wà. A ti mọ̀ nípa tó ń pè ní H3 tag fún àwọn làwọn heading tag wa. Tó bá ti nọ́mbà náà ẹ̀ bá ti increase, yẹn túmọ̀ sí pé value náà máa reduce. A ti mọ̀ tó ń pè ní paragraph tag, a ti mọ̀ tó ń pè ní UL tag. UL tag yẹn gẹ́gẹ́ ló máa ń jẹ́ ká lè list nǹkan. Tá bá dẹ̀ ń list nǹkan, LI la máa ń fi list. Ṣó ti yẹn. Another tag tí mo tún fẹ́ ká mọ̀ náà ń pè ní HR tag, òun náà ń pè ní horizontal ruler HR. Bí pé yẹn fẹ́ fàlà sábẹ́ nǹkan ni. Mo ì tẹ́ enter tí n bá save ẹ̀, ẹ́ rí bó fàlà sí gbogbo abẹ́ bíbí. Ṣó ti yẹn bẹ́ẹ̀ yẹn. Good. Another thing tí mo tún fẹ́ ká mọ̀ láìpẹ́ rárá ni n tó ń pè ní báwo la ṣe máa ń create button. Ọ̀nà tá a máa ń gbà fi create button ni tá a máa fi ń create button oríṣiríṣi ọ̀nà ni. Àmọ́ lápèjúwe a fẹ́ kí button yẹn kó bá wa link lọ sí page mi, á lo nǹkan tó ń pè ní kíni anchor tag. So anchor tag yẹn tí n bá ti tẹ A níbi intelligent Visual Studio Code mi, tí n bá tẹ enter á gbé wá. Ibi bí màá ní láti explain kíní kan fún yín, ẹ má jẹ́ kó dàrú. Ṣé rí iye tó wà nínú bí òun náà ń pè ní href. Ṣé rí gbogbo tag wa pátápátá wọ́n máa ń ní nǹkan tá ń pè ní attribute. Attribute yẹn ló tún ṣàlàyé bí tag yẹn nǹkan tó tún lè ṣe dáadáa. So now href tag kò lè dáwà tí ò bá ní tán pè ní anchor tag which is A kò lè dáwà tí ò bá ní tán pè ní href attribute. Href attribute gangan ní ó jẹ́ kó lè máa link lọ sí page mi. Okay, eléyìí orúkọ mi ìtẹ̀lé fún náà ń pè ní link tag. A lè sọ di button tó jẹ́ pé tá bá ti click yóò gbé wa lọ sí ibòmí. Ṣó ti yé yín bẹ́yẹn. So ní bíbí mo lè sọ pé visit our website. Ṣó ti yé yín bẹ́yẹn. Visit our website. Web development is easy gan. The only problem that ní pé àkílẹ̀ ń ṣàlàyé pẹ̀lú èdè tàwa gọ́gọ́ tá a mọ̀. So irú visit our website yìí n tó máa wà nínú bí wọ́n máa jẹ́ www.highlighttechnologies.com. Bí àpèjúwe jẹ́ kí n copy link highlight technology kí n wá fún sínú ẹ̀. Good, tí n bá ti wá save ẹ̀ káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú táàgì wa káwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Tá bá ti click ẹ̀ ẹ́ rí i pé gbé wa lọ sí highlight technologies website. Ìdí tí ò fi lọ bẹ́ẹ̀ ni pé data mi ò wà connected. Ṣó ti yé yín. So now mo lérò pé ń bá mi ká lọ. So now ẹ jẹ́ ká wá scroll down kí n tún fi nǹkan kan hàn yín. Báwo gangan lèyàn ṣe máa ń pe image wọlé? Image img tag lèyàn ó lò. Tá bá tẹ img tag tẹ́tẹ́ enter, ó máa tún fún yín ní attribute méjì. Attribute alákọ̀ọ́kọ́ náà ń pè ní alt, attribute ẹlẹ́kejì náà ń pè ní source. Source yẹn ni pé ibo gangan ni image yẹn ti wá. Alt gangan ni pé ká describe image yẹn in case tí ó bá show lórí browser. Okay, mo download emoji image kan, mo fẹ́ fà wọnú code mi. Mo lè fà báyìí, mo lè drag ẹ̀ báyìí, tí mo ṣe gbé síbẹ̀ ó ti wọnú automatically nìyẹn. Emoji extension ẹ̀ náà ń pè ní .jpg. Okay, so mo wá padà lọ sínú index, mo fẹ́ fi image yẹn sí. Orúkọ tí emoji yẹn ń jẹ́ mo gbọ́dọ̀ kọ sínú source. Màá sọ pé emoji orúkọ tó ń jẹ́ gangan nìyẹn. Kí ni extension rẹ̀? .jpg. Intelligent Sublime Text máa ń ṣe kíní kan fún wa. Ó máa ń bá wa wò bóyá nǹkan tá à ń kọ bóyá ó match pẹ̀lú nǹkan tá a lérò láti kọ. Ṣé gbé kí n tó kọ gbé wá sísàlẹ̀? So tẹ́ bá fẹ́ da yín láàmú ẹ lè click ẹ̀ kó máa gbé wá bẹ́ẹ̀. So jẹ́ ká lọ sí ibi browser wa ká wá reload. Ṣé ti rí pé emoji yẹn ti wà ń bẹ̀? Wow, this is very very amazing. So now nǹkan tá a máa ṣe ni pé ibi tá a ti máa dúró lélẹ̀. Bọ̀ kí n tó lọ, ó ní kíní kan wọ́n ń pè ní div tag.
div tag ó máa ń common gan, máa ń lò gan nínú HTML wa. Ó dà gẹ́gẹ́ bí container ni. Lápèjúwe ká ní mo fẹ́ kó gbogbo link yìí àti emoji mo fẹ́ kó sínú div, màá wá cut ẹ̀, ṣe rí pé ẹ̀rí ń bẹ́ mọ̀, màá sọ pé div, tí má ti tẹ̀ màá tẹ̀ enter, màá wá paste gbogbo àwọn tag tí mo ní, màá paste ẹ̀ sínú ẹ̀. A máa ń lo div tag yìí gan, ẹ máa pàpàdé, á dẹ̀ máa lo gan tá bá fẹ́ máa lo ohun tó ń pè ní Cascadian style sheet. A sì ń bọ̀ ń bẹ̀, ṣe ti rí ń sìn. So mi ò fẹ́ kí àsìkò yẹn kó pẹ́ púpọ̀, ẹ jẹ́ kí n sáré explain gbogbo nǹkan tá a achieve. Alákọ̀ọ́kọ́ àmọ́ tó ń pè ní h3 tag, àmọ́ nǹkan tó ń pè ní m tag fún italics, àmọ́ nǹkan tó ń pè ní h2 tag, àmọ́ nǹkan tó ń pè ní h1 tag, àmọ́ tí mo paragraph tag láti jọ́ta tí ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ HTML wa ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àdẹ̀mọ̀ nǹkan tó ń pè ní kíni ul tag. Àdẹ̀mọ̀ pé horizontal rule ipe a máa fi ń ṣe kíni, a máa fi ń fa ruler ni, ó ti yé yín. Àdẹ̀mọ̀ pé div tag bí container kan ni tá a máa ń kó gbogbo àwọn tag wa sí nínú. This is pretty amazing. Ṣé ti báyẹn sìn, tẹ́ ẹ bá ti lè kọ ilé ẹ ti mọ HTML. So tí a bá ti wá ń build the project, tá a bá ti ń bẹ̀rẹ̀ sí ní pàdé àwọn kankan, òun ló tún máa bí bá ṣe máa mọ̀ sí. But mo fẹ́ kí ẹ mọ̀ ọ̀nà concept tá a máa ń fi ń kọ HTML wa dáadáa. Ṣé ti yé yín, òun náà dẹ̀ láti fi hàn wá yìí. So ní tutorial tá a tún fẹ́ mú lẹ́lẹ́kejì, a yànnàná nǹkan tó ń pè ní form. Báwo lèèyàn ṣe ń kọ́? Bí n sì yẹn lè fẹ́ login àbí kẹ́ fẹ́ fill form kan online, ọ̀nà wo ló máa fi ń gbà ṣe, òun la máa take a look at in the next tutorial. And inú mi dùn pé ń bá mi ká lọ, and I can't wait to share all I know with you in this particular training. Ẹ ṣé gan, and àtúbọ̀ máa kàn sí yín. Ó dàbọ̀.